bẹ́ẹ̀ni o, ọ̀túnba Tafik Abimbola Ajilesoro ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin ìtẹ́kùn ìfẹ́ nílùú Abuja lóníkì àdìpẹ́ lórí kíbàtà pẹ́lẹ́sẹ̀ apẹ̀tù tuntun tìlú ìpẹ̀tùmọ̀dọ̀ ọ̀jọ̀gbọ̀n Joseph Olugbenga Olóyèdè Adédàtì Rio kó tó yín ọ̀ Elédùmarè ló dirí ẹwà fákùkọ àsìkò yín á san gbogbo ọmọ ìlú ìpẹ̀tùmọ̀dọ̀ sówó sọmọ sálàáfíà àìkú ti ṣe báàlì ọ̀rọ̀ ìlú àtòrò bákan náà ni mo ń kí ìsìnbẹ́ra majesty ọba Babatunde Ẹnìtàn Ògúnwùsì ọjà jákèjì ọ̀nà ìtìlẹ̀ ìfẹ́ àti gómìnà ìpínlẹ̀ ọmọlúàbí Alhaji Gboyega Oyetola fún àtìlẹyìn mo kí ìjòyè lápàtó àti lápàsí olórí ọba ìgbìmọ̀ IPU ẹgbẹ́ ọ̀dọ́ àti gbogbo ọmọ ìlú ìpẹ̀tù lápapọ̀ kú oríire ọ̀túnba Tafik Abimbola Ajilesoro ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin ìtẹ́kùn ìfẹ́ nílùú Abuja ló kéde. Ọmọ ní ọ̀nàrẹ́bù bí ìbọn Tafik Ajilesoro member house of rep ní ìfẹ́ àti ìlú àgbègbè ẹ̀. Wọ́n ní kí Akinwu wípé àpò oríire náà wípé ní agbára Elédùmarè ẹ̀pẹ́ lé lórí àpèrè bàbá ní oko ṣẹ́ ó wá ní pé léèrè àwọn fẹ́ kó tó lè di ọjọ́ tí ayẹyẹ tó máa wá sí ayé. Bó ṣe jẹ́ wípé ọmọ onínàwó làwọn náà ọmọ yín tó jẹ́ pé ó yẹ káwọn náà máa jó káwọn ọ̀rẹ́ tó tẹ̀lé àwọn lẹ́yìn káwọn náà lẹ́nu ibi tí àwọn wọ̀ sí ní ṣùgbọ́n lẹ́yìn pé kí a mú ẹran wá síwájú yín màálù kí a fi ti ṣẹ́ ní orúkọ àwọn ọ̀nà ẹ̀kọ́ bí nǹkan bí àtẹ̀lé sọ́rọ̀ kí a dẹ̀ ṣe kí a mú ẹvẹ́lò àti kí a mú Evelo àti Tíṣẹ́fù tí ọ̀rẹ́ tó jẹ́ Kábíyèsí sí tó jẹ́ Kábíyèsí sí. Ẹni Agùn ọ̀gá lórí ìtẹ̀ gẹ́gẹ́ bí lídà mi ni alága ìfẹ̀yìntì bí wọ́n ṣe sọ bá ti dé físíkálì àwọn ọ̀rọ̀ wa kì í wípé ìbí ìpẹ̀tù ní orúkọ lágbára ọlọ́run ní abẹ́ àṣẹ yín orúkọ jésùpé kò ní bàjẹ́ àjọṣepọ̀ tó wà láàrin ìfẹ́ àti ìbí ìpẹ̀tù ó ti pẹ́ wọ́n ní àjọṣepọ̀ yẹn ní ọlọ́run pé ìṣòro ìdàrú wọ́n ní àsìkò tí ẹ̀dẹ̀ wà ní orí ìtẹ̀yìn ní lágbára ọlọ́run ìbí ìpẹ̀tù àti ìbí ìfẹ́ a máa dàgbàsókè gbogbo àbáwọ̀ àjọṣepọ̀ wa pé àdíyé ò ní bàjẹ́ so wọ́n ní ká kí yín gan wípé ẹ máa pẹ́ lórí ìtẹ́ pé àṣẹ apẹ́ lẹ́nu ìbẹ̀rẹ̀ lágbára ọlọ́run ló máa jọ kiri owó ọdún lágbára ọlọ́run kan ló wa máa jẹ́ so wọ́n ní ká kí yín kábíyèsí ilé ti àjẹ́ yìí yàtọ̀ sí yẹn náà wọ́n tún wá rán wa fún àwọn ip àwọn ìpẹ̀tù progressive union tí àwọn chairman mẹ́tẹ̀ẹ̀rin dúró dò wípé láti lè jẹ́ kí ọjọ́ yẹn náà kó dùn tó láàrin tàbálẹ̀ tí kúrò ní náà a máa lè jẹ́ iṣẹ́ ìpínlẹ̀ ẹ̀ṣẹ́ kábíyèsí ìdókòwò lọ́wọ́ ní ọ̀sẹ̀ ọdún rẹ̀ káwọ̀ ìdílé rẹ̀ sí mo pé ọmọ onílé mi rẹ̀ pé ọmọ onílé náà lè gbogbo wa torí ìjọba náà lè wa ọba ìpínlẹ̀ ọ̀kọ́ ma pé wọ́n ṣe wọ́n fún àlọ́ àjọṣepọ̀ nípa ìjọba ìṣẹ́ wọ́n ń ṣọmọ jẹ́jẹ́ o wọ́n ní wà tútù bí àdàbà ẹbí Ajilesoro ẹbí olóríire wọ́n ṣọmọ jẹ́jẹ́ wọ́n ní wà tútù bí àdàbà ẹbí Ajilesoro ẹbí olóríire wọ́n ṣẹni re wọ́n ṣe èèyàn ẹbí tán fi ń tọrọ ni ẹbí Ajilesoro ẹbí olóríire wọ́n ṣọmọ jẹ́jẹ́ wọ́n ní wà tútù bí àdàbà ẹbí Ajilesoro ẹbí olóríire.